Ṣé wọ́n láàrọ̀ ló bá padà dàmọ́lá comedian? Ó yẹ kó o mọ̀ pé. Màmá, ìyẹn testimony rẹ̀ kí lọ fẹ́ sọ sọ́rọ̀ university sá. Ọmọ mi ra admission. Ọmọ yín ra admission, ẹ̀hẹ́ màmá. Ọmọ mi ra admission, wọ́n ṣe master lọ. Níbo ló ti ṣe master? Ire poli. Ẹ̀hẹ́ mi gẹ́gẹ́ master kí ni? Wọ́n ṣe master ní ire poli. Ọmọ tẹ bí? Ẹ̀yin. Kí ni gíga báyìí ṣògbọ́n ayé ẹ̀? Terabyte ló ti wọ mẹ́yìn. Ní ire poli. Ọlọ́run mẹ́sìn gan ló ń ṣe mẹ́sìn. Mẹ́sìn. Ire poli master. Ní ire poli master. Ẹ̀yin. Ó lọ kí lẹ wá. Abẹ́fẹ́ fi wé ìfẹ́ ni. Kí ló ṣe fẹ́ màmá? Ẹni tí o tẹ́ bá ní ọdún bíi mẹ́wàá tẹ́ lò ẹ lè sáré lọ sí ìfẹ́. Téèyàn bá ní 10 years tí ó lò mọ́. Tí ó lò kẹ́kàn sáré lọ sí ìfẹ́. Màmá nǹkan ṣe yín. Téèyàn bá ní 10 years. Ẹyin sọ́ọ̀tì skul tèmi. Mi ò yin sọ́ọ̀tì ẹ̀ mo kàn sọ pé ọmọ mi ń ṣe master ní ire poli. Skul tèmi tó jẹ́ pé super striker ni wá. Ẹ mọ́ bínú sí mi. Ẹ mọ́ bínú sí mi. Ó tún kù kan. Ó kù kan.